ògbèrè mi dé lọ́tún lórí wa o ìjó mi ò gbà gidi lẹ́sọ̀lẹ́sọ̀ lórí wa ó dìlé ọmọ Dásọ́lá mi fà ó sí àmì àdùkẹ́ àdúmà àdán mi fà ó sí àmì ọmọ Àjíbámọ̀ làfà ó sí àmì gbogbo Abidjan connection fà ó sí àmì lọ́dọọdún la máa rọ̀ mọ́bì lórí àtẹ lọ́dọọdún la rọ́rọ́ gbóra ọ̀sà ọdọọdún la rọ̀ bí lórí àtẹ ọmọ Dásọ́lá ìngálà àdùkẹ́ adé wà ṣàmọ́dún lọ́la àìláyé àlọ́dọọdún la rọ́rọ́ gbóra ọ̀sà ọdọọdún la rọ̀ bí lórí àtẹ ọmọ Dásọ́lá ìngálà àdùkẹ́ adé wà ṣàmọ́dún lọ́la sórí wọn lẹ́yìn gáàjù orin lọ́mọ Asọ̀díkì aṣọ tún gbòrìndé o wọn lẹ́yìn gáàjù orin mọ́ Dásọ́lá Sọ̀díkì mo tún gbòrìndé o happy birthday ma.